The world today has over 120 million girls and women in 29 countries of Africa and the Middle East who are survivors of female genital mutilation. Nígbà tí mo pé ọmọ ọdún mẹ́fà, bàbá mi àti ìyá mi wọ́n kọ ara wọn sílẹ̀ fún ìdí kan àbí òmíì tí ó ṣẹlẹ̀ láàrin wọn. Eléyìí ló mú kí ìyá mi sọ fún mi wípé òun ò ní agbára láti tọ́jú èmi àti àwọn ẹ̀gbọ́n mi pé màá ní láti lọ gbé pẹ̀lú àwọn ará rẹ̀. Òbí mi á sọ fún mi pé màá ní láti la nǹkan kan kọjá. Eléyìí tí mo sì fẹ́ là kọjá á mú kí n lè dúró dáadáa gẹ́gẹ́ bí obìnrin. Kò ní jẹ́ kí n máa wò ta, kò ní jẹ́ kí n máa ṣèṣekúṣe. Ọjọ́ kan ó kàn sọ fún mi pé kí n múra pé wọ́n tẹ̀lé òun dé ibi tí òun ti sọ fún mi láti ọjọ́ yìí. Èmi ti lè rò pé bóyá ibi tó sọ wípé ibi àwọn ará ilé wọn tán ní màmá gbé òun ni ká jọ lọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tá a débẹ̀. Mo rí pé ilé ọ̀hún ó jọ ilé tẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ ń gbé bẹ̀ àti bí ojúlé kan báyìí ni. Bàbá kan sì jáde sí wa. Wọ́n kí wa gẹ́gẹ́ bí ti Yorùbá. Wọ́n kí ìyá mi, wọ́n sì kí èmi náà. Ìyá mi ní kí n jókòó, kí n ta kété sí àwọn. Ìyá mi àti arákùnrin náà wọ́n jọ ń sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú díẹ̀. Ìyá mi láàárín ìṣẹ́jú díẹ̀ tán fi jọ sọ̀rọ̀. Gbogbo ẹ̀rọ kan mi tẹ̀ ní pé kò ní pẹ́ dé pé kí n dúró pé wọ́n fẹ́ lọ bá mi ra nǹkan tí màá jẹ. Bí ìyá mi ṣe jáde tán, bàbá tí mo ní a bá ní ibi bẹ̀ yẹn lójijì ó kàn mú ọwọ́ mi dání. Ó dẹ̀ tì mí wọnú yàrá kan. Yàrá tó tì mí wọ̀ yìí ibẹ̀ dúdú ṣùgbọ́n èèyàn sì lè rí àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń bẹ ní inú yàrá náà. Bàbá yẹn sọ wípé kí n bọ́ nǹkan tí mo wọ̀ sí ara mi ní iyùn ní ìsàlẹ̀ pé kí n bọ́ sílẹ̀. Wọ́n dá mi dùbúlẹ̀ pẹ̀lú agídí lórí mi ò fẹ́ gbà. Bàbá náà sì nǹkan tí màá tún rí ni pé bàbá tí mo ní alábàáhùn ó mú abẹfẹ́lẹ́ ó sì gé nǹkan kan kúrò ní ojú ara mi. Wọ́n ò tilẹ̀ rí ohun tí ó gé ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kàn mí ní ojú ara tí ó gé nǹkan tó wà lójú ara mi. Mo pariwo mo kí gbàjarè. Annually, over 3 million girls are at risk of being subjected to female genital mutilation. Female genital mutilation is a violation of the basic human rights of the girl child and women who often go through it without their consent and an understanding of the act. This causes both physical and emotional damages that could last a lifetime. Ọmọ ọdún mẹ́fà ni mí nígbà náà tí ìyá mi fi mú mi lọ. Mo sì ti mọ ọwọ́ tún yàtọ̀ sọ́wọ́ sí ìgbà náà. Ìgbàkígbà tí n bá tiẹ̀ ti wá lọ sílé láti lọ kí ìyá mi fún holiday, mo máa ń rántí gbogbo ohun tó ṣẹlẹ̀ bí ìyá mi ṣe mú mi lọ, wọ́n ṣe mú mi lọ láti lọ dábẹ́ fún mi. Èyí máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi nígbà míì pé ṣé pé ìyá mi lè ṣe irú ọṣẹ báyìí fún mi. Nígbà tó yá, mo pé ọmọ ọdún 16 kí n tó mọ̀ pé ohun tán ṣe fún mi abẹ́ dídá ni. Female genital mutilation, according to the WHO, involves the partial or complete removal of female genitalia for non-medical reasons. When you remove the clitoris, either with scissors or with razor blade, the child or the young woman will bleed. Women who've had female genital mutilation present with recurrent urinary tract infection, vaginal infection, and this can prevent women from getting pregnant because this will lead to infertility. Other complications include HIV because of using the same razor blade, the same scissors, or the same equipment for girls. Pain during sexual intercourse, pains when having your period. Unfortunately, the genital mutilation of women and the girl child takes place in both rural and urban areas under clean and dirty environment by both medical professionals and traditional cutters. It is a social norm that goes beyond socio-economic, geographical, cultural and religious differences. Mo fẹ́ sọ nípa ìdábẹ́ fún ọmọbìnrin. Kí ni àǹfààní tó wà níbẹ̀? Nínú ìrírí mi kò sáǹfààní kankan níbẹ̀ o. Ẹkún àti àìsàn ni ìrírí mi gbé jáde níbẹ̀. Torí pé kí ni mi ò tètè mọ̀ nígbà tí mo ṣègbéyàwó ní àsìkò ìgbéyàwó mi wọ́n rí pé wọ́n máa ń nira fún mi láti rí ọkọ mi láti bá mi lò pọ̀. Ó máa ń bí kábẹ́ máa ta mí, ikú máa kan mí,
but ìgbà tó yá mo láti lọ sílé ìwòsàn kí ló ń ṣẹlẹ̀ ṣé bó ṣe máa rí sí gbogbo àwọn tó ń ṣègbéyàwó lélẹ̀ ṣé torí pé mi ò rọ́kùnrin rí tí mo fi ṣe marriage ló fa ilé ni dókítà mi wá jẹ́ kí n mọ̀ wípé ó wá bi mí léèrè béèrè pé ṣé wọ́n dábẹ́ fún mi nígbà tí mo wà àmọ́ ní wọ́n dà àṣà wa ni bí mo ṣe sọ pé àṣà wa ni dókítà yẹn kàn rẹ́rìn ni ní ara nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn ó ní kò yẹ ló fa nǹkan tí mo ń rí ní ìrírí. Of course, you will know that clitoris is an organ of erotic organ in the female in the female, and so if you've cut that, you're actually reducing this the sex enjoyment that the lady will have, and of course, so that will explain what they got from doing this. Unfortunately, this is also filled with a lot of other problems and complications, and from the fact that the psychological effect on the lady, that the female girl, the effect of reducing the enjoyment of sex. So you find that some of these women will eventually grow up to be not to enjoy sex, and that could create problem in the family. Mo jẹ́ ara àwọn survivor female genital mutilation, and mo mọ̀ pé wọ́n dábẹ́ fún mi nípa pé mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí FGM. Mo bẹ̀rẹ̀ sí sọ láti ojúlé dójúlé, láti lètò dé lètò, látọjà sọ́jà lórí pé kí á dẹ́kun dídábẹ́ fún ọmọbìnrin, nítorí pé mo rí ẹnìkan tó fẹ́ bímọ tán dábẹ́ fún ní hospital, bọ̀ tó yẹ pé tó dábẹ́ fún nígbà tó wà ní kékeré, bọ̀ tó yẹ kó ṣòro láti jẹ́ kó bímọ. So ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n dábẹ́ fún mi nígbà yẹn. So later táṣà ṣiṣẹ́ ni wọ́n wá ń sọ fún mi níbi tá a ti ń lórí field àwọn tá à ń bá sọ̀rọ̀ náà wá sọ pé ìwọ gan tí wọ́n bá ti dábẹ́ fún ẹ o lè kọjú mẹ́kọ̀ọ́ ẹ báyìí, tó bá yẹ pé ọmọ ìlú ìyẹn tòótọ́ tó wá láti state yìí ó ní láti jẹ́ pé wọ́n ti dábẹ́ fún ẹ. Bí mo ṣe mọ̀ pé wọ́n dábẹ́ fún mi nìyẹn, torí mo padà lọ bí àwọn òbí mi. Ọ̀rọ̀ dídábẹ́ fún ọmọbìnrin ó jẹ mí ní ọ̀kúnkúndùn, nítorí pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí mo dábẹ́ fún, tó dẹ̀ yẹ pé ìgbésí ayé tí wọ́n ń gbé ó ní àwọn àkùdé fún àwọn gangan tẹ́ pé inú wọn ò dùn sí. Èmi gangan fúnra mi dẹ̀ nìyí, mo tún wà lára àwọn tẹ́ pé wọ́n dábẹ́ fún nígbà tí ó wà ní kékeré. Ó dẹ̀ ní àwọn àkùdé tèmi náà mọ̀ pé kò jẹ́ kí ọ̀rọ̀ dídábẹ́ fún obìnrin yìí kò yẹ ká sì máa ṣe ní àwùjọ wa. Láti ìgbà tí wọ́n bá ti ń dábẹ́ ọmọbìnrin, ó ní oríṣiríṣi ewu tó wà ńbẹ̀ fún. Ó lè jẹ́ pé láti ibi tí wọ́n ti ń dábẹ́ fún, ẹ̀jẹ̀ lè bẹ̀rẹ̀ sí ń dà kí dídá ẹ̀jẹ̀ kó má tiẹ̀ dáwọ́ dúró. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti gbàbẹ̀ kú. Àti bá àwọn tó jẹ́ pé olóòlà iṣẹ́ tí wọ́n ti gbà ní pé wọ́n ń dábẹ́ fún ọmọbìnrin, àti bá wọn ṣiṣẹ́ tó yẹ pé wọ́n sọ fún wa pé ìdí táwọn fi dídábẹ́ fún ọmọbìnrin sílẹ̀ òní nítorí pé ọmọ kú mọ́ wọn lọ́wọ́ níbi tí wọ́n ti ń dábẹ́. Ẹnìkan tiẹ̀ sọ fún wa pé òun dábẹ́ tán lẹ́yìn ọjọ́ mẹ́ta ẹ̀jẹ̀ ò dá, gbogbo ọgbọ́n tóun mọ̀ lòun dá sí. Ìgbà tí wọ́n padà dé hospital tóun lẹ́bi kékeré lókù tóun lọ sí ẹ̀wọ̀n pé Ọlọ́run ṣàṣì ọmọ yẹn yìí. Láti ìgbà yẹn lòun sọ pé òun lè máa dábẹ́ fọ́kùnrin o, òun lè máa dábẹ́ fún àwọn ọmọ tó kò pọ̀ tọ́mọbìnrin o, òun ò ní fọwọ́ kàn mọ́. Kò sí type FGM kankan tí àṣefẹ́mi kankan tẹ́ pé ó wà okay. No type is actually acceptable, no type is LD. Kò dẹ̀ sọ́nà kankan tá a gbà tá a bá tẹ̀ wá sọ́pá gbọ́mọ lọ sí hospital gan pa lọ dábẹ́ fún bẹ́ẹ̀ yẹn gangan. Òfin wà, ìjìyà dẹ̀ wà fún ẹni health worker tó bá gbìyànjú tàbí tó bá attempt. Nígbà tí mo wà ní ọmọ ọdún 20 mo máa ń ní ìṣòro pẹ̀lú ìbálòpọ̀. Ìgbà tí èmi àti olólùfẹ́ mi tí a bá ní ìbálòpọ̀, mo máa ń wò bí kí ni rádaràda àti kàtìkàtì tó ń ṣe. Kò kí sí àwọn ohun adùn tó yẹ kó wà nínú ìbálòpọ̀, kò kí sí bẹ́ẹ̀ púpọ̀ ní àárín èmi àti ẹ̀ tí a bá ń ṣeré. Ìgbà náà ni màmí wọn ṣe sọ pé ìgbà tí mo wà ní ọmọ ọdún 6 ni wọ́n ṣe ìdábẹ́. Nígbà yẹn ó ṣe kókó, ó pọn dandan fún gbogbo abiyamọ gidi láti ṣe ìdábẹ́ fún ọmọbìnrin gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe fún ọmọkùnrin náà. Àmọ́ nísìnyí a rí pé ìdábẹ́ yẹn kò dáa rárá, torí tí tèmi ni mo sì lè sọ
èyí tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi a jọ ń sọ̀rọ̀ níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ìgbà tí a máa jọ sọ̀rọ̀ mo bí léèrè mo ní ó ti tó ọmọ ọdún mélòó báyìí ó lóun ti tó ọmọ ọgbọ̀n ọdún ó lé márùn wọ́n bí léèrè pé kí lóyún tó ṣe ti ṣe ìgbéyàwó ó ní ẹ̀rù ń bá òun gan o kí ló ṣẹlẹ̀ ìgbà tó ń wà ní bíi 25 years tí òun àti mọ́mọ́ òun jọ ń sọ̀rọ̀ àwọn ṣàjọ sọ̀rọ̀ kan débi kankan nípa ìdábẹ́ fún ọmọkùnrin wọ́n wá mention wọ́n sọ̀rọ̀ nípa ìdábẹ́ pé àwọn dábẹ́ fún òun náà òun dẹ̀ ní ọ̀rẹ́ kan ọ̀rẹ́ yẹn máa ń bóun sọ̀rọ̀ gan pé wọ́n dábẹ́ fún ọ̀rẹ́ òun yẹn náà pé àti tọ̀ ó di ogun fún un àti bímọ gan ìnira débi pé ìyẹn ó bí àbíkú tó pọ̀ so ìdí nìyí tí ó ṣe máa ń jáyà láti ṣe ìgbéyàwó ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bàbẹ̀ yín kó pẹ́ dandan kódà kò ń ṣe kókó láti ṣe fún ọmọbìnrin rárá ní tí ó lè ṣe ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ilé tó tiẹ̀ ti túká torí ayé ta wà láyé àtijọ́ gan tí ọkùnrin ò bá gbádùn obìnrin àwọn tó máa ń fà nìyẹn táwọn bàbá wa ayé ìjọba tó fi máa ń kóbìnrin jọ àmọ́ ni wọ́n kó ìyàwó jọ wọ́n kó ìyàwó jọ ìgbà tí wọ́n bá gbádùn èkíní tí wọ́n gbádùn èkejì wọ́n mọ̀ dánwò náà tí torí ibi tó bá ti sún wọn pé ó dáa mo dúró gẹ́ ìgbà tí mo máa bẹ̀rẹ̀ ní ìṣẹ́ṣẹ́ ni àyẹ̀wò ṣì ń bẹ̀rẹ̀ nísìnyí ó ti wọ ọmọ ọgbà ọdún ó lé márùn-ún 35 good years odidi ọmọbìnrin kó máa lẹ́rù gba òun láti lọ sílé ọkọ kí lẹ́rù ẹ̀rù àti bímọ torí wọ́n ní pé wọ́n dábẹ́ fún ẹ níbi tó tẹ̀ sọ́dọ̀ ó lóun kọ́kọ́ kórìíra ìyá tó bí òun ní ọmọ ìpè yìí òun dábẹ́ fún òun ìpè ṣé mọ̀mọ́ owó ọmọ tí wọ́n ṣe fún òun ó wáyé kọ́ ní gbogbo nǹkan yìí nǹkan tí à ń ṣe fún àwọn ọmọbìnrin ní ayé àtijọ́ ó ní mo fẹ́ ká dínkù ká tiẹ̀ stop ẹ̀ pátápátá ká má ṣe mọ́ kò dáa mo fẹ́ bẹ̀ gbogbo ìjọba wa kán jọ nítorí tọlọ́run ọba kán jẹ́ ká dáwọ́ ìdábẹ́ fún ọmọbìnrin kán jẹ́ ká dáwọ́ ẹ̀ dúró mo fi títóbi. abẹ́ dídá fún ọmọbìnrin nígbà tí ó bá fẹ́ bímọ ó léwu gan tí ọmọbìnrin tí wọ́n dá abẹ́ fún tí ó bá wà nínú ìrọbí a ní láti máa yẹ ojú ara ọmọbìnrin ọ̀hún wò ká lè mọ ibi tí ọmọ bíbí rẹ̀ dé dúró ìgbà tí yóò bí ọmọ ṣùgbọ́n nígbà tí a bá fẹ́ tọwọ́ bọ ojú ara ọmọbìnrin náà láti yẹ̀ wò pé ibo ni gbèdéke ibi tí ó dé ṣé ojú abẹ́ rẹ̀ ti là ṣé ojú ara rẹ̀ ti là láti bí ọmọ ìgbà yìí ni ọmọbìnrin yìí tí wọ́n dá abẹ́ fún á máa jẹ ìrora látàrí abẹ́ tí wọ́n ti dá fún àwa Yorùbá náà la dẹ̀ máa ń sọ wípé ojú àpá ò lè jojú ara kò sí nígbà yìí tí ọmọbìnrin yìí ń rọbí lọ́wọ́ ìgbà yìí gangan láwa máa jẹ̀rora ojú àpá tí wọ́n ti ṣe fún àsìkò tó yẹ kó bímọ ó máa ń jẹ́ kó pẹ́ so èyí tó jẹ́ pé ọmọ tí wọ́n dábẹ́ fún a máa ń pe àwọn eléyìnbó pé nǹkan ní second stage of labour tó bá jẹ́ ẹni tí ó jẹ́ pé alákọ̀ọ́bí ni wákàtí 12 sí 14 ló gbọ́dọ̀ ti bí ọmọ yẹn jáde ní ojú ara rẹ̀ bọ̀ ní látàrí wípé ọmọ tí wọ́n dá abẹ́ fún eléyìí kò ní lè rọrùn fún láti bí ọmọ yìí jáde lójú ara rẹ̀ ní wákàtí 12 sí 14 á jẹ́ kí ó pẹ́ gan bí ó bá sì ṣe ń pẹ́ sí oní torí pé ojú ara tí wọ́n ti tọwọ́ bọ̀ ó ti fún látàrí ojú abẹ́ tí wọ́n dá tí ọmọ yìí bá fẹ́ jáde á máa wọ́nà torí ojú abẹ́ yẹn ti họ́ látàrí pé wọ́n ti gé wọ́n ti rán ó ti fún so bí tọ́mọ yìí ti ń wọ́nà láti jáde ó lè ṣokùnfà kí ọmọ yìí kó gbẹ́mìí mì so ikú ọmọ tí wọ́n ṣẹ̀bí á wá ga sókè yàtọ̀ fún eléyìí tí ọmọ yẹn bá ti rápálá jáde ní ojú ara ìyá rẹ̀ ó lè fa kí ọmọ yìí kó ní ẹ̀mí oxygen tí ó wà nínú rẹ̀ kó kéré In Nigeria, which has one of the highest prevalence in the world, there are about 20 million mutilated girls and women. That is 10% of the global trend, according to the Demographic Health Survey report of 2013. Data from the 2018 NDHS also shows that 20% of women of age 15 to 49 have been circumcised. The most common type of FGM in Nigeria is type 2, involving the removal of some flesh. Unfortunately, 1 in 4 Nigerian women between the ages of 15 and 49 years has experienced FGM, making the country number 3 in the world after Egypt and Ethiopia. Though the extent to which FGM is practiced in Nigeria varies greatly across the nation's 6 geopolitical zones, with the southwest and southeast having a higher prevalence,
The prevalence is higher amongst the Yoruba and Igbo ethnic groupings in the south. Ilẹ̀ tí a ṣe nǹkan tí wọ́n fẹ́ parẹ́, ilẹ̀ ò lè parẹ́, a sì lè parẹ́, Ọlọ́run tó kọ ilé. Ọkàn bẹ́ẹ̀ lọ. Ọmọ ìfowó ọkàn. Bọ́lá làbá sì kọ làbá yìí. Wọ́n bá ti gbọ́ mọ̀ ìjọba débèrè tí ó lọ nílò àwọn ọ̀sán. Ilẹ̀ yìí ṣe àṣà lọ́dọ̀ àwọn akáàjẹ́ olóòlà àti rẹ́gìrì òkété ìsàlẹ̀gbé. Tọ́lọ́ di abẹ́ yìí. A sì ní ìsìnkọ́. Nígbà tí a bí wa, torí pé wa bá ti jí láàárọ̀, sábà ti ṣiṣẹ́ láti bàbá mi ìbà rẹ̀. A ṣe dúró pé ọ̀gá ìbà rẹ̀ ń gbé pọ̀. Girls are also more likely to undergo FGM in a situation where the mother is an ardent follower of the cultural practice or is married to a family that practices it with the belief that it is truly a tradition that prevents girls from having premarital sex or from being promiscuous. Ó bá mi lọ́kàn jẹ́ gan-an, mo tiẹ̀ fẹ́ sọ pé mi ò ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́, ṣùgbọ́n létà mo wá rò pé tí a bá dákẹ́ tàbá sọmọ àwọn òbí mi jẹ́ kó yé mi pé àwọn ti ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní láìpẹ́ sígbà tí mo wá lẹ́yìn làwọn ti mọ̀ pé kò tiẹ̀ dá, so tá bá dákẹ́ tàbá ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì nílò láti mọ̀ wípé FGM ò dá. In some cultures, FGM is referred to as circumcision in the belief that it must be carried out to beautify the female genitalia. Usually when a child is born, a female, usually a male, is circumcised. And there's this belief in this part of the world that the female too has to be circumcised. And what is caught is actually dependent on culture. To some, it is a matter of pride and respect to be able to perform an act passed down by forebears and also pass it down to others. Unfortunately, most communities practicing FGM use patriarchy, especially the need to control a woman's sexuality, to perpetrate the inhuman act. Ètò yìí ti wà ní ìgbà ìwáṣẹ̀ nígbà ayé àwọn bàbá wa tó já sí wípé ní ọmọ obìnrin nìkan ni wọ́n máa ń dá abẹ́ fún. Àṣà àti ìṣe ní ètò ìdábẹ́ nígbà ìwáṣẹ̀ táwa sì dé bá. A girl who is cut is believed to be less promiscuous and is likely to be more faithful in marriage. Till date, no known traceable origin is in existence for the practice of FGM. However, the practice has been sustained for different reasons, including maintenance of virginity, protection against barrenness as a rite of passage, to follow social norms, and for economic reasons. Nígbà wáṣẹ̀ àbíkú púpọ̀ nígbà náà tó ṣe wípé ní tá a bá rí inú ìdílé kan tí a bá bímọ márùn tí a bí mẹ́fà tipátipá ẹni méjì àbí mẹ́ta ẹni ó fi yè kí ni nǹkan tí ń fà á. Àwọn bàbá wa rò wípé ní nǹkan kékeré tí wọ́n ń gé kúrò ní ibi ojú ara ọmọbìnrin tí a ń pè ní ìdọ̀, wọ́n rò pé nǹkan yẹn ló ń fà á tí ikú ọmọ obìnrin tó fi ń wáyé. Ìgbàgbọ́ wọn ni wípé ní tí obìnrin bá lóyún tó bá tásìkò àti bímọ léléyìí tí wọn ò bá dábẹ́ fún ìdọ̀ yẹn tọ́mọ bá ti lè forí kàn ọmọ yẹn yóò jọlọ nípè ni. It could be said that FGM is being practiced today because it is the tradition handed over to those doing it. Ètò ìdábẹ́ tí wọ́n máa ń ṣe nígbà ìwáṣẹ̀ ó jẹ́ nǹkan tó wà nínú àṣà fún àwọn aláṣekú wa tí wọ́n kọ́kọ́ wá ṣe ètò ọ̀rọ̀ lórí ọkùnrin àti obìnrin. Tí obìnrin bá ti bàlágà pàápàá jùlọ tó bá ti wo
ẹsẹ̀ tẹ́lẹ̀ ayé ẹbí tó ti wá tó bá rí wípé ó ṣeé ṣe kó yọ ọwọ́ kọ́wọ́ òun náà fi máa ń dá abẹ́ fún wọn kì í ṣe nǹkan tó wọ́pọ̀ láàrin gbogbo wa nígbà kan rí torí wípé obìnrin tí wọn bá bá nílé ní ìgbà burúkú ni ó máa ń dàbí pé ọ̀fọ̀ ṣe bí tí obìnrin náà ti jáde wá ṣùgbọ́n ìgbà tí ó wá yá àwọn òbí wa ní pé kí ọmọ má dojú ti àwọn nǹkan tí ó lè máa fẹ́ fa kí ara obìnrin kó máa fà sí ara ọkùnrin pé kí àwọn kúkú wá bí àwọn ṣe máa dá abẹ́ fún bí wọ́n ṣe máa ń dá fún ọkùnrin náà ṣe ń dá fún obìnrin ṣùgbọ́n títí obìnrin ó wá jẹ́ nǹkan tó máa ń fa nǹkan burúkú sí wọn lára tó bá ti dàgbà tí ó máa ń jẹ́ pé wọn kì í lè ní ìgbéra láti ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin tó dẹ̀ ń ṣe ìjàmbá fún wọn lọ́pọ̀lọpọ̀ ní ìgbà tí ayé bẹ̀rẹ̀ sí ń lajú wọ́n á rí i pé in tí wọ́n fi ń ṣe ìdábẹ́ fún wọn ó tiẹ̀ máa ń fa oríṣiríṣi àrùn àti nǹkan tó máa ń ba àwọn ọmọ yẹn láyé jẹ́ ọ̀pọ̀lọpọ̀ míì ò kì í rọ́mọ bí torí ìdí èyí ó sì jẹ́ àṣà tó sì wà ní àwọn ìgbèríko kọ̀ọ̀kan ó máa ń ṣe okùnfà nǹkan tó máa ń bà wọ́n ní ọjọ́ iwájú jẹ́. According to UNICEF's 2016 report, recent estimates suggest that at least 200 million women and girls around the world have undergone FGM, majority of who live in Africa and Asia. Such a high prevalence of FGM around the world adds to a sense of urgency to eliminate the practice, says UNICEF. Ní àwọn ìlú míì yàtọ̀ fún orílẹ̀-èdè wa bí wọ́n ti ẹ̀kọ́ Indonesia, Pakistan, they knows it. Kò yẹ ká gé abẹ́ fún ọmọbìnrin. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn UNICEF. The 2012 United Nations UN Resolution 67, subsection 146, urged nations to ban FGM. Such a call has mobilized global efforts to reduce and eliminate the burden of FGM. Ìdánilẹ́kọ̀ọ́ wà wípé ní obìnrin tá a bá dábẹ́ fún ẹ̀mí wọn àti ètò máa gùn dáadáa gan ju èyí tá a dábẹ́ fún lọ torí ìpalára ìnira ọjọ́ ìdábẹ́ yẹn gan a máa ní obìnrin tá a dábẹ́ fún lára ju obìnrin tá a dábẹ́ fún lọ. Gẹ́gẹ́ bí oníṣẹ́ṣẹ́ ṣe oríṣiríṣi àwọn ọmọ kéékèèké ẹni mò ń gbà oríṣiríṣi àwọn olóyún ẹni mò ń ṣiṣẹ́ fún. Nígbà tá a lọ sí gbogbo àwọn prógráàmù tó jẹ́ ti UNICEF yìí gbogbo àwọn tí ń wá sọ̀rọ̀ pátápátá náà ni mo wá ń fún ní ìdánilẹ́kọ̀ọ́ lọ́tún lósì wípé ní obìnrin tá a bá dábẹ́ fún ìpalára máa ń bẹ fún nínú ìnira àti lè ṣòwò ọmọ dáàyè tó yẹ kó ṣòwò ọmọdé ṣùgbọ́n èyí tá a bá dábẹ́ fún tó bá fẹ́ bógun yóò bógun bá fẹ́ bọ́gbọ̀n yóò bí ọgbọ́n o. However, the last 10 years has seen an increase in the level of awareness in FGM in many Nigerian states where the practices are prevalent, with laws at the national and state levels being put in place to stop the harmful practices. Ayé ti dayé ọ̀làjú kò sí nǹkan tó dáa ju kí ọkọ kó bá ìyàwó lé ṣùgbọ́n láyé òde òní ìyẹn kọ́ ni ó ṣe kókó ṣùgbọ́n ìwà àti bí ọmọbìnrin tó ṣe máa gbé ilé ọkọ pẹ̀lú ìwà ìpẹ̀lẹ́. The biggest challenge confronting the effective functioning of the laws remain the socio-cultural beliefs associated with the practice, the undoing of which the three dominant religions and the traditional institutions are seriously preaching against. Ẹ jẹ́ ká fòpin sí ìwà ìdábẹ́ fún ọmọbìnrin kí ẹ̀mí ọmọbìnrin kó lè gùn kó sì lè mọ láǹfààní àti sí òwò ọmọ débi tó yẹ kó ṣe dé.
obìnrin tí a bá dá abẹ́ fún ọkọ rẹ̀ ó gbádùn rẹ̀ débi tí ó yẹ kó láǹfààní àti gbádùn rẹ̀ dé. ọ̀rọ̀ ìdábẹ́ tàbí ìkọlà fún ọmọbìnrin kìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn rárá, nítorí pé àwa onígbàgbọ́ a ti wo inú ìwé mímọ́ tá ń pè ní bíbélì tó jẹ́ pé òun tọ́ wa sọ́nà nínú ìṣe àti ìwà wa. A dẹ̀ rí pé nínú ìwé àkọ́kọ́ bíbélì tá ń pè ní jẹ́nẹ́sísì orí 17 ẹsẹ̀ 10 níbi tọ́lọ́run ti pa láṣẹ fún Ábúráhámù èyí tó jẹ́ baba ńlá wa nínú ìgbàgbọ́ wípé ó gbọ́dọ̀ ṣe ìkọlà fún gbogbo ọmọkùnrin tá a bá bí nínú ilé rẹ̀, pàápàá jùlọ fún òun fúnra rẹ̀ láti ìbẹ̀rẹ̀ òun fúnra rẹ̀ gbọ́dọ̀ ṣe ìkọlà. A sì rí pé láti ìgbà yẹn gbogbo àwọn ọmọkùnrin tá a bá bí nínú ilé Ábúráhámù ni wọ́n ń kọlà. Àmọ́ bóyá wọ́n ń kọ kó tó di pé Ọlọ́run bá Ábúráhámù pàdé tí wọ́n fi dá májẹ̀mú, ṣùgbọ́n èyí ni èdìdì májẹ̀mú tí Ọlọ́run bá Ábúráhámù dá. Tó bá ti rí gbogbo àwọn ọmọkùnrin Júù tí wọ́n kọlà, ó ti mọ̀ pé àwọn yìí wọ́n ti wà nínú májẹ̀mú òun. Ábúráhámù fúnra rẹ̀ gangan kọlà, ṣùgbọ́n Ọlọ́run pa láṣẹ fún aya rẹ̀ èyí tí ṣe Sárà kó kọlà, èyí tó túmọ̀ sí pé kò pọn dandan fóbìnrin. Tó bá jẹ́ kó pọn dandan fóbìnrin ni Ọlọ́run bá ti sọ fún Ábúráhámù pé ìyàwó ẹ̀ gangan gbọ́dọ̀ kọlà, àwọn ọmọbìnrin tẹ́ bá bí o àwọn náà gbọ́dọ̀ kọlà. Ìwé mímọ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọkùnrin nìkan ṣoṣo òun la pọn ní dandan fún láti dábẹ́ fún, láti ṣe ìkọlà fún tá a bá bí wọn ní pínísín tàbí tí wọ́n bá ti dàgbà díẹ̀ kí wọ́n tó di abilékọ tàbí kó tó di pé ọkùnrin ó di ẹni tó ń gbéyàwó. Jésù àpéjọpọ̀ àwọn onígbàgbọ́ tí wọ́n ṣèpàdé ní ọdún 2006 a rí i pé àwọn ìjọ tá ń pè ní ìjọ Coptic, àwọn ìjọ Gíríkì ni àwọn olórí ìjọ wọ́n sọ pé ẹ̀sìn ìgbàgbọ́ tàbí nínú àṣà àti ẹ̀sìn ìgbàgbọ́ kò sóhun tí jẹ́ ìdábẹ́ fáwọn obìnrin tàbí ìkọlà fáwọn obìnrin. Jára àwọn tí wọ́n fi ẹsẹ̀ múlẹ̀ wípé kò pọn dandan fún wa. Ohun tí a ń pè ní ìjẹniníyà, violence, nínú gbogbo àdìs pátápátá ẹyọ kan ṣoṣo ló sọ bẹ́ẹ̀ pé ẹ má gé ẹ̀yà ara ọmọbìnrin, ṣùgbọ́n ó fi klọ́ọ̀sì ẹwà lábùkún nígbà tá a bá gé abẹ́ ọmọbìnrin. A dá sí gẹ́gẹ́ bó ṣe wáyé. Eléyìí ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ pé kò yẹ ká gé abẹ́ ọmọbìnrin, nítorí pé nígbà tá a bá ti gé abẹ́ a ti kó àbùkù bá lára. Ìfìyàjẹ ọmọbìnrin ní Islam dẹ̀ kọ́. Ìgbà kan wà abẹ tó fi ń là ìkara wọn ìgbín náà máa ń kán tá máa fi ń ṣe tó lè jẹ́ pé ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara wọn jẹ́ àti ojú ara wọn pàápàá jùlọ. Nítorí ìdí èyí ó yẹ kí a máa polongo bá ṣe máa dẹ́kun ìwà ká máa dá ọmọbìnrin lábẹ́ dára. Àyàn tí Ọlọ́run dá sí ara obìnrin lára àyàn jẹ ni èèyàn jẹ ní torí pé kì í ṣe nǹkan tí ó dára púpọ̀. Ìgbésẹ̀ mẹ́ta nínú Islam la fi ní òfin ọ̀ranyàn tó yẹ pé Quran láti sọ kankan ń pa ẹ̀, Sunnah tàbí ọ̀tẹ̀lẹ̀, then ìforíkorí àwọn aṣáájú ẹ̀sìn tó lè já sí ìfẹ́ wípé àfẹ́ nínú ẹ̀sìn tá a bá fi sínú ẹ̀sìn yóò jẹ́ ń tó wuyì. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí lè tọ́sọ nípa òun pé ẹ̀dá fẹ́ fóbìnrin. Though Nigeria is a signatory to the UN's General Assembly resolution in 1989, with the adoption of the Convention of the Rights of the Child in 1994, there was no documented act or legislation against FGM until 2003, when the Child Rights Act was passed into law. The law contains provisions that outlaws the FGM practice. Section 11B of the CRA says that no child shall be subjected to any form of torture, inhuman or degrading treatment or punishment, while the National Health Act Section 48, subsection 3A forbids anyone from committing any offences regarding the removal of tissue,
Punishments for such is an imprisonment of not less than 2 years, 1 million naira, or both. The Act also stipulates a fine of 200,000 naira, or up to 4 years imprisonment for performing or engaging another to perform FGM. However, its Section 47 states that the Act only applies to the Federal Capital Territory. Till date, however, one can count the number of prosecutions related to FGM in the country. Unfortunately, only 13 out of the 36 states in Nigeria have laws directly aimed at prohibiting FGM, that is, Delta, Ebonyi, Edo, Ekiti, Ogun, Ondo, Osun, Oyo, and Rivers. Lagos and Imo states have laws safeguarding the girl child and women against. Nigerians hope the revised National Policy and Plans of Action 2020 to 2024 by the Ministry of Health in conjunction with the Ministry of Women Affairs and Social Development, coordinated by a multi-sector group such as UNFPA to UNICEF Joint Program, UNJP. Though the Nigerian 1999 Constitution Section 34 states that no person shall be subjected to any form of torture, inhuman or degrading treatment or punishment. None of the laws, however, specifically mentioned the FGM practice. Despite the national and regional efforts put in place to curb the harmful practice, FGM still remains a public health concern. Communities, especially those who practice FGM, either have a low level of awareness of the existence of the law prohibiting FGM or are just confused about the sources of livelihood. Incidentally, the circumcisers also confirm that women promote, practice and enforce FGM. This is because many parents teach cultural and religious values to girls and women, such that advances patriarchal stances on FGM. It is therefore sufficient to say, ending FGM must be done strongly with the education of women and girls about their human and reproductive rights. Wọ́n kọ́ wa bá a ṣe lè lo social media láti advocate against it. So eléyìí ló mú kí n dá ẹgbẹ́ kan sílẹ̀ lórí WhatsApp tí mo kọ́ àwọn obìnrin bíi tèmi jọ láti ṣàlàyé ohun tí abẹ́ dídá jẹ́ àti ọ̀nà láti dẹ́kun rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa nínú program. Èyí ló tún mú kí àwọn akẹgbẹ́ mi yòókù tí wọ́n ti ẹ̀ mọ̀ tó kan nípa rẹ̀ gbà. Ibi nǹkan tilẹ̀ ń sọ wípé pé abẹ́ dídá òun ò gbọ́ rí kò sì ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo ti ń ṣàlàyé tí mo ṣàlàyé ọ̀pọ̀ nínú wọn gbogbo wọn tẹ̀ ní kí n pè wọ́n mọ ìtumọ̀ rẹ̀ àwọn náà sì ń tiraka láti gbé lọ fún ẹlòmíì tí kò tí mọ̀. Èyí ló mú kí information yẹn kó máa lọ láti ìbò sí ibòmíì. If the world is to meet the target 5 to 3 of the Sustainable Development Goals on the elimination of all harmful practices including child marriage, early marriage, forced marriage and FGM, all hands must be on deck at ensuring policies, practices and other support against FGM. Láti dẹ́kun dídábẹ́ fún ọmọbìnrin gbogbo wa la ní ipa láti kó àwa tá ṣe gbọ́ tá ń gbọ́ ọ̀rọ̀ tá ń sọ yìí a nípa láti kó a lè sọ fún èèyàn téèyàn bá ẹ̀yin tẹ́ bá decide pé ẹ sọ fún èèyàn kan báyìí èèyàn kan yẹn náà sọ fún ẹlòmíì kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ìròyìn yẹn á ti tàn káàkiri pé dídábẹ́ fún ọmọbìnrin ò lè kò lè sí àǹfààní tó wà nílẹ̀. According to a 2020 report by the Population Council, the effect of population growth is that increasing number of girls and women are likely to be cut in Nigeria, even if overall FGM prevalence remains the same. The SDG 5 Target 3 aims to eliminate all harmful practices such as child, early and forced marriage and FGM by 2030, and in all forms of discriminations and harmful practices against girls and women is not only a basic human right, it is crucial for a sustainable future. Thus, the need to put a stop to FGM, which is a major factor for the sustained oppression of women and girls in Nigeria, in order for them to be bold and brave enough at embracing and achieving their social-economic dreams. Governments and development partners must continue to work at confronting the social-cultural obstacle
confronting END FGM crusade, while supporting policies that address the sexual and reproductive health rights of women and girls and give a redress to survivors, support those who dropped the practices with a gradual transitional support, such that could assure them of a source of livelihood and guarantee a lifelong access to them, and give redress to survivors. There must be laws that directly address female genital mutilation and state as a result of the seemingly strong myth surrounding the practice till date. ṣùgbọ́n torí wípé ọ̀pọ̀lọpọ̀ ń sá fún kán mọ̀ gbé mi sáyé kán mọ̀ wò mí lórí tẹlifíṣàn kán mọ̀ gbọ́ mi nínú rédíò kò jẹ́ kí á mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ìgbà yẹn ni wọ́n dábẹ́ fún tó dẹ̀ ń fún wa ní tí kò dára tí experience wa ò dáńpẹ́ ṣùgbọ́n àwa tá a bá bọ́ síta tá a sọ lé láti fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni o kán lè stop ẹ̀ irú gbogbo àwọn ẹlẹgbẹ́ mi náà tán nírìírí ẹ̀ ẹ jẹ́ ká jáde síta ká jẹ́ kí generation àwa ìgbà ìsẹ́yìn yìí ká jẹ́ ká mọ̀ pé kì í ṣe tó dára ká máa dábẹ́ fọmọbìnrin mo dẹ̀ fásitì pé gbẹ́wà níyànjú tí mo dẹ̀ mọ̀ pé yóò ṣeé ṣe tá a bá fọwọ́sowọ́pọ̀ ká fi sílẹ̀ ká fi àṣàyàn sílẹ̀ ká kọ̀ sílẹ̀ ká má ṣe. òkè mò ń rọ̀ wá àwọn òbí wa náà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká mọ̀ dábẹ́ fọmọbìnrin. ṣé tí wàá mọ̀ wò ẹ̀sìn tí à ń sìn gangan tó jẹ́ ti mùsùlùmí àbí ti kìrìsìtẹ́nì kò sọ pé ká mọ̀ dábẹ́ àwa là ń sọ pé àṣà sì lè pa ó lè yí padà àmọ́ nǹkan tí wọ́n á ṣe fáwọn obìnrin kọ́ ǹjẹ́ só lè padà kò lè padà láéláé ẹgbẹ́ àkùnmọ̀ rẹ̀ wá ní ẹ má jẹ́ ká dábẹ́ fún àwọn ọmọbìnrin mọ́ torí kò dára rárá ohun mi àti ohun tiẹ̀ àti ohun gbogbo wa ó lè yí orílẹ̀-èdè yìí padà ó sì lè mú kí abẹ́ dídá kó dohun ìgbàgbé. mo sì tún rọ ìjọba wa torí ìjọba wa náà ní iṣẹ́ takuntakun tí wọ́n lè ṣe nínú nǹkan tí ó wà nílẹ̀ yìí torí bí ìjọba gan bá fọwọ́ sí pé kí òfin báyìí tó múnádókun kó wà tófin tó múnádókun wà pé ẹ ń bá dábẹ́ o ẹ ń bá ṣe rẹ̀ lọ́ṣẹ́ o nǹkan báyìí ni yóò fojú kó yóò lo ẹ̀wọ̀n báyìí ni o yóò ṣe nǹkan báyìí ni yóò tilẹ̀ jẹ́wọ́ pé nǹkan ìyá báyìí o ní òṣèlè kò sẹ́ni tí ó wù pé kóun ṣe bẹ́ẹ̀ kóun lọ ẹ̀wọ̀n àwọn ìjọba wa náà ní nǹkan púpọ̀ láti bá wa ṣe kán jẹ́ kí òfin tó múnádóko kó wà láti dẹ́kun kínní yìí. Governments and non-governmental organizations and development partners like UNICEF, UNFPA must continue to ensure stronger law enforcement systems and improved public community awareness and knowledge. There must be an improvement in the engagement, involvement, and participation of critical stakeholders, especially the traditional and religious institution gatekeepers and influencers, to strengthen a bottoms-up approach to elimination. The traditional and social media, including the entertainment industry, must be supported to improve awareness creation and FGM. The time is now for all to put a stop to FGM. The inhuman practice has prevented a lot of women and girls from exercising their human rights, thus reducing their ability to exhibit their independence. FGM as a symbol of patriarchal suppression and oppression must be halted for the socio-economic future of women and girls to be brighter. Though, according to the UN, its global prevalence of FGM has declined nearly 1/4 since the year 2000, but the rate of progress is insufficient to keep up with the population growth, meaning that the number of cases is expected to continue to increase in the absence of additional action. By 2030, 1/3 of births globally will be in the 30 FGM prevalent nations, including Nigeria, a trend that will require accelerated progress to protect women and girls from this practice. According to the UN Secretary General Antonio Guterres, FGM is a gross violation of human rights of women and girls. He called for accelerating progress on SDGs Target 5.3, saying that without immediate action, a further 68 million girls could be subjected to the FGM practice by 2030. He further stressed that sustainable development cannot be achieved without full respect for the human rights of women and girls. Ẹ jẹ́ ká fòpin sí ìdábẹ́ fọ́mọbìnrin. Zero cut.